wọ́n jẹ fùfú o tó bá jẹ́ di bí ọ̀sẹ̀lẹ̀ wá bí gan ni àwọn sì kẹrin kankan ọ̀kadà wọ́n wà kó oníbàgì mẹ́fà oníbẹ̀wàá jù bẹ́ẹ̀ lọ àwọn ayé láìkì fùfú. lọ́mọdé lágbà làpàtẹ́ pamọ́ṣẹ́ iṣẹ́ lógún iṣẹ́ yín ara mi o. nínú wa ní barista lọ́ọ̀yà o tó bá ṣiṣẹ́ tó tẹ pamọ́ṣẹ́ ó ń láti fi lọ́ọ̀yà èdè lò ó. bẹ́ẹ̀ ni medical doctor o ó bá ṣiṣẹ́ tó tẹ pamọ́ṣẹ́ ó ń láti fi doctor èdè lò rẹ̀ pẹ̀lú. wọ́n á wú ẹ̀gẹ́ wá látoko tá bá ti wú ẹ̀gẹ́ yẹn wá látoko àmọ́ ẹ̀gẹ́ yẹn á bẹ èpo ẹ̀yìn yẹn kúrò tá bá ti bẹ̀rẹ̀ èpo yẹn kúrò á rẹ̀ sómi fún 5 days tó bá ti di 5 days tó bá ti rọ̀ á mú aṣẹ́ á yọ igi ẹ̀ sọ́tọ̀ á yọ ètùtù inú ẹ̀ kò sáà sí ìdọ̀tí kankan ò ní sí nínú ẹ̀ tá bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn tán á wá mú àpò tó bá mọ́ àmọ́ àárọ̀ àádá bí wọ́n ṣe ń dá bí wọ́n ṣe ń tà àárọ̀ sínú àpò yẹn tó bá ti ro bí gàrí àwọn tó ń rò tí wọ́n bá ti rà tó bá ti ro wọ́n á gbómi kaná tí wọ́n bá ti gbómi kaná wọ́n á dẹ̀ fọ́ wọ́n á padà tó fọ́ nínú omi tútù ní wọ́n tó lè dà sí omi tí wọ́n gbé sórí iná yẹn wọ́n dẹ̀ rò wọ́n á dẹ̀ ti ro tán wọ́n á fi sí láìlọ̀ ó ti dóúnjẹ. bó ṣe wà yìí bá a ṣe ń ṣe lọ́wọ́ sìn ẹni tó ní bí gangan sìn ó ti gbé ọjà lọ sọ́nà bẹ́yẹn tó bá ti dá ṣápò wọ́n á fi mọ́tò kó jáde Òṣogbo Ifẹ̀ Oǹdó Èkó wọ́n á gbé ọjà lọ bẹ́ẹ̀ yẹn wọ́n á lọ tà àwọn tó ń tà àwọn tí wọ́n ń tà fún yẹn àwọn ni wọ́n ń rò fúnra wọn tó fi ń di fùfú. Ọlọ́run tó dẹnu dàbí kọrin wáìdù tó dẹnu dàbí kọrin tónú tó dùn sétí ọmọ aráyé dídùn dídùn làǹbálẹ̀ olóyè. Ibi gbogbo ni olúkálùkù ti ní kọ́sítọ́mà àwọn míì l'Ondo State Ọ̀rẹ́ Èkó Òṣogbo Ifẹ̀ tí wọ́n ṣe mú jáde lọ fún wọn nìyẹn àwọn èèyàn náà láti eré àdọ̀ wa ń bí Ìré Ìkẹrùn wọn wá máa ń kó nílé iṣẹ́ wa ń bíbà. wọ́n gba ẹ̀ sí iṣẹ́ òun ṣọlẹ̀ lásán o kó sọ pé ọgọ́ta wa gbowó.